Agbala Gabriel inu akanti Agbala Gabriel ni gbogbo owo ti eyin agbaye da fun mi inu akanti Agbala Gabriel ni gbogbo owo yen wa o Agbala Gabriel fun mi ni one kobo ninu gbogbo owo yen emi o de wa fi seja mi o fi se binu bo in to wa mu oro yi to tun fi wa rugbo to fi wa rugbo de bi wipe oro yi to tun wa fa riwo ti pa lobolobo ni pe lakoko a pe boda kan ni Mr. Kayide yen followers Agbala Gabriel ni o na ma san donation ti akanti Agbala Gabriel ti Agbala Gabriel ba ti gbe awon eyan to ni soro wa ton need donation lati gba owo o na ma fi owo support Agbala Gabriel nbe so Mr. Kayide yen o ti fe se visa ati passport America fun mi ngba kan Agbala Gabriel dina re o takun ti o ni ko gbodo mu mi kuro ni akata hun pe to ba mu mi lo sa America nsin ta lo fe ma fo toilet ohun to fe ma fo office ohun to demi ni mo ma fo toilet Agbala Gabriel mo clean office so from so Mr. Kayide yen yes sir e be ru Olorun be ni sir e se suru gbogbo te ba te ma so lori Agbala Gabriel yes sir e be ru Olorun lori e be ni sir eyin le ma fo toilet nbe be ni sir ati office e be ni sir e so ko lori oro be ni sir be lori sir awon na de so nijo ti nijo ti baba ti Alhaji Oriyomi ti won mu mi lo sodo won ti won fe ba wa settle oro yen laarin wa ti mo ni ka Agbala Gabriel sa fun mi freedom ki mo ba temi lo fun ara Agbala Gabriel o so fun loju gbogbo eyin aya loju gbogbo agbaye njo na lo e lo to video yen wo ipe emi ma nfo ni mo ma fo toilet o ni ma clean office o te ba gbagbe ngba na lo bo apa be yen ko ni mo lo mo kan fi iyan na na oro ni Mr. Kayide yen o na lo tun wa tun donate maalu ta bi se wedding te na ti a ko se wedding maalu ta bi se wedding jo wedding Mr. Kayide yen lo fi maalu yen ranse Mr. Kayide yen na lo tun wa lo mimiki lo tun lo se video recording lo tun lo se audio recording mimic emi ko ni mo soro Mr. Kayide ya n pe awon kan ma n se awon pe awon kan ni mimic ko si ohun eni ti awon yen o le lo awon yen ni Mr. Kayide lo be lowe pe ki won lo ohun mi pe ki won so pe emi fe gba 5 million pe ki n le die down ki le fenu mi die down case to wa laarin emi ati Agbala Gabriel iyen ni Alhaji kini Mr. Kayide o se lo se baye kini ti e nbe e se sir cheri Mr. Kayide yen ore ko ri ko sun ilohun ati Agbala Gabriel nigbati oro e ti rugbo bo ti Agbala Gabriel ti ri pe ohun ma ti n wale lori oro mu idin in lo le di apopo mo Kayide yen tan fi mimiki ohun mi lati fi ba mi loruko je pe mo bere fun owo mi bere 1 naira lowo won fun ara mi gan mo de so mo se la video ti mo ni mi fe to kankan latodo Agbala Gabriel mo ise ko lo ran Agbala Gabriel si mi lo ti je fun mi yen emi na de ti gba kadara ṣùgbọ́n láti yá pé wọn ò tún máa fi in tí mi ò ṣe tàbí ọ̀rọ̀ tí mi ò sọ jáde lẹ́nu tàbí tí ò ṣe tèmi tí wọn ò tún máa fi bà mí lórúkọ jẹ́ ní social media ẹ jọ̀ọ́ mi ò fẹ́ bàbá Kọ́lá Olótú ẹ jọ̀ọ́ màá fẹ́ bẹ̀rù Ọlọ́run in tí ọba ṣojú èèyàn èèyàn sọ jáde ó léwu ẹsẹ̀ ní níwájú Ọlọ́run èmi àti yín àjọ sọ̀rọ̀ pa 5 million kankan pé ẹnì kankan fẹ́ fún mi 5 million bóyá nítorí mimiki tí Mr. Kayide lọ ṣe
to lo voice mi lati fi ba mi loruko je to ni mo beere 5 million lowo o boya ini agbala Gabriel pe ijoko kale pe ke fi yen defend ohun emi o ma npa oro 5 million o se 5 million o emi o gba wa nko bo lowo anybody o ebi opa mi yo ṣugbọn Olorun nbu asiri jije mumu mi o Olorun oba Olorun oba nikan lo nbu asiri jije mumu mi ehn so ojuba nlo emi o bere 5 million lowo anybody o alhamdulillah alhamdulillah a dupe pupo lodo Allah iti awa fe clarify nbe o na ni pe Mr. Muhyiddin yi alhamdulillah afa ti Olorun ni ko ojo wa papo o je Sheikh wa Olorun so Labuja ati emi ti Ala kadara ki Mr. Muhyiddin agbara Gabriel wa sodo re bi awe se afa ti ma fi owo ta ya wo esin o akoko ni oluwo lo eso lowo aba ko mo kewu ni mi aba wa bolo so na ke so sugbe nti awa bi ti oro yi pe lati ma so ni pe odo awon musulmi kan lo wa o odo awon afa kan lo wa o Mr. Muhyiddin odo afa awon le gbe e so gbogbo aye kan gbo emi Muhyiddin mi o gbe lodo afa kankan o mi o gbe lodo afa kankan eni kan lo fi yara kan bomi lati ri pe ki ma wo so si be na ibe ni mo so ti mo mi e gbe lodo afa kankan kìí ṣe ọ̀dọ̀ àbá kankan ni mo ń gbé ẹgbẹ́ lọ́dọ̀ àbá kan. So eléyìí túmọ̀ sí pé Muhyiddin yìí àgbàlá Gabriel yìí gbogbo ìjọba náà jẹ́ bá ń gbọ́ mo lè pè ní Mr. Muhyiddin nígbà mi mo lè pè ní Muhyiddin okọ nígbà mi ṣe mọ̀ pé olókìkí èèyàn ni éèjì rẹ̀ ó ti hàn sí gbogbo ayé àbúrò mi ni ní èèjì tí mo kọ́ yìí o. Dédé di àbúrò mi ni so ìyẹn a fi yẹ̀wọ́ láàrin ara wa ni Mr. Muhyiddin tí ẹ̀ ń wò yìí èmi o ní tọ́ràn sí mi èmi àlùdírò ajígini ní tọ́ràn sí mi lórí ọ̀rọ̀ rẹ̀ tí mo sì lè dúró níwájú Ọlọ́run jọ gbéjà kìámọ̀ láti sọ pé Ọlọ́run ní tí wọ́n máa ń pa rẹ̀ yìí nǹkan mẹ́ta ni mẹ́ta nǹkan mẹ́ta Ọlọ́run sí mi nípa rẹ̀ tí mo fi padà wá develop interest nínú ẹ nǹkan àkọ́kọ́ òun ni wípé nígbà tí ọ̀rọ̀ yẹn kọ́ ṣẹlẹ̀ àwọn kan sọ pé wèrè ni kọ́yá wèrè kọ́yá wèrè orí ẹ pé orí ẹ ò pé mo padà interest lórí pé sẹ́ni yìí sórí ẹ pé àbórí ẹ ò pé ìyẹn jẹ́ kí n máa gbọ́ àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan interview tó ń ṣe so mo ń gbọ́ àwọn interview rẹ̀ mo rí pé ọ̀rọ̀ rẹ̀ kò í ṣe wèrè ibi tẹ̀mí ronú lọ tí mo fi ní interest ní aspect yẹn kò ní rí pé mo máa ń sọ mo ti sọ ní kí màá lónìí náà wípé poverty tó sì bá dá ìdáàmú téèyàn ò bá rí jẹ lásìkò tó yẹ kó rí jẹ téèyàn ò rí mu lásìkò tó yẹ kó rí mu téèyàn ò rí ná lásìkò tó yẹ kó rí ná téèyàn ò rí lò lásìkò tó yẹ kó rí lò there will be an element of madness in tọ́jọ́ máa bí pé àbíwèrè ń ṣe ọ́ ni ló wà náà rí nìyẹn torí pé an hungry man is an angry man ẹni tẹ́bí bá ń pa wọ́n ní òní máa bínú òdì ìbínú wá lè bí ìwèrè lèyẹn ṣe máa ń ṣe tẹ́ẹ̀ bá ń bínú so anábì máa fẹsẹ̀ yẹn rinlẹ̀ wípé àwọn olùbọ́bọ́ bí jùnúùnù bẹ́ẹ̀ bá bẹ̀rẹ̀ bínú báyìí pé ọkọ ń bínú sí àwọn àbí àwọn bínú sọkọ àbí bàbá bínú sọ́ra ọ̀bọ̀ máa ń bínú sí bàbá bọ́ọ̀rẹ̀ bínú sọ́rẹ̀ jùnúùnù yìí máa jọ bí ẹgbẹ́ wèrè lèyàn mo fi aspect yẹn wò pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀ tí mò ń gbọ́ interview rẹ̀ tí mò ń gbọ́ mo tún wò pé ok àwọn èèyàn kan tún lọ pé wá nígbà tí mo sọ yìí pé lábẹ́nu mo ti sọ yẹn pé ọkùnrin yìí ṣe wèrè akúrẹ́sì wà nù ọ̀rọ̀ rẹ̀ yìí
Wọ́n tún lọ gbé fídíò kan, ẹnìkan tún sẹ́ndẹ̀ sí mi. Gbogbo báyẹ́ mi ò sọ nǹkan lórí ẹ̀ o, mi ò kọ nǹkan lórí ẹ̀, mi ò lè sọ nǹkan lórí ẹ̀. Láàmì sóṣíò méjìlá wà láàmì gẹ́yìlá, mi ò sọ nǹkan mi ò ní interest, but bọ́ọ̀ yẹn sí trend yẹn. Tẹ́mi wá rí pé interview bọ̀bọ̀ tí mò ń gbọ́ yìí, kò jọ interview wèrè. Wọ́n bí lè rọrọ̀, ó dẹ̀ ń sọ̀rọ̀ accurately. Ẹnìkan tún wá send clip kan sí mi. Clip yẹn, ó jẹ́jọ́ tí wọ́n kọ́lé fún tán sílé yẹn. Ó ń sùn lórí bẹ́ẹ̀dì yáà, bẹ́ẹ̀dì mọ̀rẹ́, olómi tútù mọ̀rẹ́. Àwọn èèyàn ní ṣé kìí ṣe wèrè ló ń ṣe báyẹn. Mo tó wá gbé lórí, mo bá ẹni yẹn sọ̀rọ̀ pé ìyẹn ò sọ di wèrè. Nítorí pé èèyàn gẹ́gẹ́ téèyàn bá jẹun tó rí jẹun tó rí mu tó rí iná tó rí lò tó wá láàkì nǹkan kan tí èé ṣowó ìjọ tó bá rí nǹkan yẹn bí wèrè náà ló máa ṣe lápèjúwe ẹja sọ ẹni tó ń wọ́ ọmọ tó wò ṣe problem ẹ̀ jíjẹ mímu kì í ṣe problem ẹ̀ níná lílò kì í ṣe problem ẹ̀ ọmọ ló ń wá. Kí ló fà á tí Yorùbá lẹ́kù fi máa sọ yí pé kọ́mẹ̀ dénìyẹn ti wọ́ ọmọ kọ́ wa máa gbọ́mọ ẹran jó lọ́jà tí ó sì lọ gbọ́mọ ẹran jó. Àwọn tí wọn ò bá mọ̀ tí a bá rọmọ ẹran lẹ́yìn èèyàn tó pọ̀ sẹ́yìn tó fọ̀jà mú ẹran tí wọ́n bá ṣe fídíò rẹ̀ lásìkò yẹn tí a bá ní ṣàánú ẹni yóò ó ti ya wèrè o ṣáájú ọgbà pọ̀ ya wèrè àdúgbò ò nígbà. Òun ló dẹ̀ gbọ́n in tó ṣẹlẹ̀ tó fi ṣe bí wèrè yẹn. Ẹja tó mú nǹkan mi lápèjúwe mo wà ní ibì kan mo ń ṣe nǹkan kan lọ́wọ́. Ọlọ́run wa ní kíkan yẹn jẹ́ nǹkan dáadáa alhamdulillah. Ọlọ́run wa bá mi fàlùbáríkà sí mo rí tó dùn mọ́ mi nínú láti bẹ̀. Bí mo ṣe jáde láti inú ọ́fíìsì tí mo ti rí oríire yẹn gbà báyìí fóònù mi ó rí bi mẹ́sáàgì. Mo rí pé mẹ́sáàgì wọlé. Bí màá ṣe ka mẹ́sáàgì báyìí oríire mi tún wọlé. Kì í ṣowó o but oríire tí mo ti ń gbẹ̀gbẹ́ rẹ̀ ó wọlé. Lójú ẹsẹ̀ mo kàn sáré wólulẹ̀ ni. Ìwólulẹ̀ yẹn mo foríkalẹ̀ fún Allah. Ìyẹn làwọn pè ní sájídátù ṣukúrì àwa mùsùlùmí tá a bá rí tọ́lọ́ ṣe tó dùn mọ́ wa. A wà foríkalẹ̀ fún Ọlọ́run a máa dúpẹ́. Could you believe pé àwọn colleagues mi tá a jọ ṣe nǹkan tán tá a jọ jáde nínú ọ́ọ̀lù yẹn tẹ́ni tí mo sáré wólulẹ̀ lọ́ọ̀kan gbogbo sáré dà wá bá mi àbújá nìkan yẹn ti ṣẹlẹ̀ o. Wọ́n sáré wá dà bá mi ojú mo ṣe wá mẹ́sáàgì ẹ̀rọ wọn pé mẹ́sáàgì oríire kan ló wọlé wọ́n wá ní alhamdulillah. Ẹ jọ̀ọ́ bí mo ṣe dàlú lẹ̀ yẹn àwọn tí wọ́n bá wò mí lọ́kàn láyé tó ti di social media tó yẹ pé bí èèyàn bá ra ṣe báyìí tí èèyàn bá ra ṣe báyìí wọ́n ti ka tẹ́ bá ka tí wọ́n wá fi ohùn sí táwọn èèyàn kàn rí àràkáàtì yẹn múvmẹ́ǹtì ara mi yẹn kí ni wọ́n ó ta gẹ̀ tí wọn ò ní pè. Ẹja tó wá mú mi wá pé bí mo ṣe wà yìí ó dẹ̀ òbí kí ní jet owó òbí kò káwọ jet iṣẹ́ apá mi kò ká jet bá a ṣe wá kí n jí mọ̀ tán lóbì kẹ́kẹ́ bọ́lá ọkọ wa ní sọdún alálẹ́bí karim sọlọ́láàlú ọ̀sánà ìmáàmù wa. Ọba ìdúpẹ́ lọ́dọ̀ ọlọ́run ní agbára ọlọ́run ẹwà àwọn tẹ ń wò yìí kí lẹ mọ̀ wọ́n sí. A rí pé wọ́n wọ yúnífọ́ọ̀mù pilot ni wọ́n. Àwọn tí wọ́n mọ pilot jet nínú àtìrà jet fún yín ọ wà ní airport. Ní múmẹ́ǹtì yẹn bí màá ṣe ṣe ṣé kò ní jọ pé àwọn kí ló yẹ tí màá mọ̀ ṣe báyìí ẹlòmílẹ̀ ní kí ló yẹ tí màá mọ̀ ṣe bí wèrè. Táwọn aráàlú tí wọ́n pe oore tọ́ ìyẹn jẹ́ kémi ó bàyí pé bọ́bọ́ yìí ṣe wèrè nǹkan àkọ́ tí mo fi ní interest nínú ọ̀rọ̀ ẹ̀ nìyẹn. Ìkẹ́lẹ́ ẹ̀kejì tí mo fi ní interest nínú ọ̀rọ̀ ẹ̀ ò ní pé wọ́n wá ní ó fẹ́ padà sínú islam. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ gan àwọn tí èsè pé wọ́n bí wọn sínú islam yẹn gan lójú ayé tó pé kò sẹ́ni kankan tó wálé ayé tí èsè pé ó wálé ayé gẹ́gẹ́ bí mùsùlùmí nígbà tá a délé ayé. Ní ẹjọ́ di ẹ̀wúdí tí ó di jíù ẹjọ́ di kristẹn ẹjọ́ di oríṣiríṣi jẹ́ndà gbogbo wá wálé ayé gẹ́gẹ́ bí mùsùlùmí ni according to hadith tí ànábì mú wa sallallahu alayhi wa sallam. Therefore ká pé àwọn tí wọ́n ṣe mùsùlùmí nǹkan sínú islam ẹ̀tọ́ wa ni bá ànábì ṣe ń ṣèdíyẹ
Comment on peut président du camp à Doukan, on va camp à Doukan, on a dit ma collègue assis. On va là là, bibaye. Il va au gars, l'oubibaye. Il va au lori, l'oubibaye. Aslim, teslam, baislam, collé sur l'ayaton. So, il va à Doukan, à Malaké Blanc. Toi, il n'y a pas de sens ici, moi. Quand vous pouvez retourner dans ces fonds, on a un réduit au budget. On a quand vous les sites, on est dans le pays. Quand vous pouvez retourner dans ces fonds, on a un massacre de congé. Eh, ni salaire de Dieu, et pas islam. On a quand même la guerre de gang bar, islam. Et quand ils ont fait une chasse, le gars, moi, il dit, il y a un avant de faire un homme musulman, ton sac au long. On va tout faire ça, on va faire ça, on va les pagas. C'est nous, islam. Interest tu as là pour les niais, il y a un interest pour les bêtes. Il y a là que tu as un interest, le yoron, on a un équipe, bosse waji, ton nom doit dans la guerre de fond, là tu m'as pour les titi, ton aide à mon son, ton nom, c'est ça va bida, d'un con ou pour titi. Si on va dire, moi, quand le fond, moi, si je suis au fond, ton aide à qui, je sais pas ça, n'a au bout. La Bible, musulmane ben a auto dawo, chrétien ben a auto dawo, et tu aussi musulmane, tu aussi chrétien, on va voir na auto dawo. Et mi gege bi, mi to jawi pe, mo man ja fun eto eni. Kadi bu dina gba Bible, kadi ke se musulmane gan, abi chrétien ni, abi se chrétien. Ti a ba fi dawo jo fun bi se dawo jo fun e lati pon le yen. Si le yen wa soro gba fun vous se faire sur le bail. Mon ben ou est-ce que vous advoquez vous payez pour ni le yens et ma gente parce que est-ce que vous l'on est. Donc, on va continuer on doit pas la guébre super à pas la guébre pour les soins pays à ton ou on est à ton ou on est. On nous dit on est nous au routine mon fils est caille. So, tout va d'être il paye à pas la guébre il va clé mon paye. On le ni il est ton bon mouidin. Ok, il est un consorier. Mouidin le ni. Gagabi, oui, paye. On l'a oué, d'a oué, fou. So, à quoi dit-on? So, à gagne paye, un cacata, il y a paye. Bon, le tour, il sera fait pour son oué. Ainsi, il parle en ceci. Il parle au mouillon, moi. Père, allez, pour un bel. Freedom of religion, moi. Abi, un loyal. Freedom of religion, moi. Freedom of association, moi. Et quand tu décides ici, pour on sait islam, quand tu décides pour on sait, ni constitution Nigeria, yo, et quand tu décides pour on tout pour bi, on tout pour bi, ok, et toi, on y dit ni l'aïe, qui ni l'aïe, c'est faire un pas d'adjetier, on est au ici, qui taille, pour y pe, on y dit non, interest, là tu vois, Belou, Abala, Gabriel, property, il y a une autre Abala, Gabriel, pourquoi on t'a dit, il y a human rights activist ni won looto in to e kan dide fun to e pe looto we are after the freedom of every Nigerian o ye ka mo pe okay bo da se se won pe we fun idi ni pe iwele re ni o de ready lati live pelu agbala Gabriel mo okay ba o wa ni property se fa ni me ni ti mu idi bo ya te lawyer Baba, analyze you. Lawyer Kamandini, Barrister Kamandini, Oyeyede, Bagbesi, Barrister Kamandini, Oyeyede, is a barrister lawyer. Hamdla Bank and not you are in. You situation very according to law. Gabriel, Agbala Gabriel, if you come with me, Agbala Gabriel, Gao, Ekole Fon, Ekole Sefon Abi, El Adafon. Oh, I don't know, prepare to do it. Il nous fait ça. Il y a d'autres bons temps où il y a un drag. Il y a un drag. Bon, property. C'est property à Bala Gabriel. Ni à la property Mouidji. According to law. Il faut quand même que tu analyses. Quand tu as bien parlé, on sait islam, on sait christianité. Il y a ça. Il y a l'autre bon temps où il y a un drag. Tu as un cabas down. Tu as un cabas pas un cabas. Tu as bien un cabas. Tu as un cabas. Tu as un cabas. Tu as tabi e kan sa se crime kan won ni so yi pe eni ti won ti won se aburu fun yen versus en to sa aburu now one state the state versus anybody abi akoni
which means pay, which means pay. Toba lo ja si pe iyen je ni nke ife je laarin Muhyiddin ati Agbala Gabriel bayi a je pe Muhyiddin ko lo ni oro yen the state o lo ni oro yen in to je state ni ijoba ilu tori pe ijoba ilu o godo wa after the life and properties of the citizens so instead bayi mo foko Muhyiddin gba ile mo foko le ko ye mo foko le ko so Oba Jakarta biti wa Agbala Gabriel lo won ti be lo the property remains is abe ko ni ti ba so de mo emi wa yo ni lo o Islamic law ni ti so yi o se be ni lo de yo ni English law so a je pe ta ba ri nkan gaga bi yen jensin